kotore pa die he iwo o fe mu kokon o etimi o wa okay Mr. Man, eh, mo pe yawo le ni abi. Jo. So le soro. O le soro. Mo mo che le go Dubai. Yes. Lo wa fi gbe panchara wa. Se gbobirin to gbe wa ni yen. Abi ki n seun. Okay. Iro o, omode mi, tori ajise le leyi o, go nche yawo eni kokon, yawo ti mi ni o. Won ko ejo nitori Olorun. Ejo mi. Oruba, mi o ti e kan mi. Okay. Se bo lo lowo lowo ni. Mi lowo lowo. Ti meni to lowo lowo. Yeah. Lo wa fi fucking chunk kiri. Eh? Don't trip in chong. She be told you a Tony. Don't you know? Igbeyawo sile aladun ile wadun.